yà eriwo yà àyàgbó àyàtọ̀ àyàjẹ ọmọríwọ ṣépè èèpà ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ èèpà èèpà ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ èèpà. Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Ògúnnọ Adétúnjí Baṣògún ìlú Ìkòròdú. Ìbéèrè tí a fẹ́ sọ ní ọ̀sẹ̀ yìí lórí ìṣítí lọ́rọ̀ ẹ̀sìn ìṣẹ̀ṣe wa. Kí ni ìyàtọ̀ láàrin Ògún àti Ìjà? Ìyàtọ̀ láàrin Ògún àti Ìjà kò sí yàtọ̀ láàrin wọn. Ògún jẹ́ alágbára tó jẹ́ pé látòde ọ̀run l'Ẹlẹ́dùmarè ti fún ní agbára tọ̀dọ̀ tiẹ̀. Ìjà òun náà gbàgbára tiẹ̀ wá láti òde ọ̀run. Ṣé wá rí Ọ̀ṣọ́nùsì òun ní kẹta wọn. Ìjà yẹn àwa ilẹ̀ Ìjẹ̀bú a máa ń pè ní Ìjàsì. Ìjàsì yẹn jẹ́ òòṣà tó jẹ́ pé gbogbo àwọn ọlọ́dẹ tó máa ń péjọ bọ tó máa ti fẹ́ lọ sí oko ọdẹ. Ògún jẹ́ òòṣà tó jẹ́ pé láìsí Ògún ní gbogbo àwọn irúnmalẹ̀ kò sí òòṣà. Torí bá ṣe gbọ́ nù tàn wípé Ògún ló lànà fún àwọn irúnmalẹ̀ ìgbà tó ń bọ̀ lóde ìsálú ayé. Bó ṣe jẹ́ náà nìyẹn tòótọ́. Torí nígbà yóò dé ìsìn tẹ́yìn náà bá wò ẹ rí i pé ní ayé òde ìsìn Ògún ti lọ káàkiri tẹ́ pé gbogbo ìlú ló ti mọ Ògún. Tábá ní ká wò irinṣẹ́ Ògún òun náà ni wọ́n fi ń ṣe mọ́tò, òun náà fi ń ṣe pléènì, òun ni wọ́n fi ń ṣe ọ̀kadà, òun náà fi ń ṣe nǹkan mèremère tó jẹ́ pé Ògún wà ń bẹ̀. Irinṣẹ́ Ògún náà fi ṣe. Tábá ní ká wò lórí ọ̀rọ̀ ohun tó ṣẹ́ t'Ògún ṣe. Ògún jẹ́ akíkanjú alágbára tó jẹ́ pé gbà ayé àtijọ́ tó máa fẹ́ jagun ẹni tó bá ti fi t'Ògún ṣe ogun yẹn ò lè ṣeé ṣe. Ìbéèrè wípé kí ni ìyàtọ̀ láàrin Ìjà àti Ògún? Ìyàtọ̀ tó wà níbẹ̀ kì í ṣe ìyàtọ̀ tó pọ̀ náà. Ọlá yìí pé gbogbo irinṣẹ́ tí Ìjà náà torí Ìjà jagunjagun lòun náà, alágbára ni, akíkanjú ọkùnrin ni. Àmọ́ t'Ògún fi jù lọ òun ni gbogbo irinṣẹ́ tí Ìjà ń lò Ògún ló ṣe. Ògún ni tó jẹ́ pé òun ni alágbẹ̀dẹ àkọ́kọ́ tó jẹ́ pé tó ń rọ irinṣẹ́ ẹ̀ sílẹ̀ fún àwọn èèyàn ní títí di ọjọ́ àárọ̀ yìí. Nígbà ayé àtijọ́, ayé ìgbà tá à ń sọ yẹn, ayé àwọn bàbá ńlá wa yẹn, kò sí nǹkan tó jọ mọ́bọ̀n. Àmọ́ nígbà tó dá ayé àwọn òyìnbó sìn, wọ́n ṣẹ̀ mú bọ̀ wọlé tó ń júwe tó fi di pé wọ́n bẹ̀ sí nílùú fi ṣe èròjà ogun. Ká mú ti Ọ̀ṣọ́nùsì bọ̀. Ọ̀ṣọ́ọ̀sì òun ni àwa táwà nílẹ̀ Ìjẹ̀bú, Ọ̀ṣọ́ọ̀sì ni a máa ń pè. Táwọn ìlú gbẹ̀mí bá máa pè wọ́n ní Ọ̀ṣọ́nùsì, alákíkanjú ọkùnrin ogun ni. Tí a bá máa gba ọ̀sẹ̀ pé a fẹ́ gbàṣẹ Ògún, ìjọ kan náà òun la máa gbọ̀sẹ̀ fún Ọ̀ṣọ́nùsì, Ògún, Ìjà táwa ilẹ̀ Ìjẹ̀bú mọ̀ sí Ìjàsì. Àyájọ́ ọjọ́ kan náà máa jọ ń gbọ̀sẹ̀ torí ó ní àdéhùn tó jọ wà láàrin wọn. Ìyàtọ̀ láàrin Ògún àti Ìjà àti Ọ̀ṣọ́nùsì, àwọn mẹ́ẹ̀ta ìjọ kan náà ni wọ́n máa ń gba ọ̀sẹ̀. Àwọn mẹ́ẹ̀ta wọn fira wọn sílẹ̀. Tá bá ti ń gbọ̀sẹ̀ Ògún bẹ́ẹ̀ náà la máa gbọ̀sẹ̀ Ọ̀ṣọ́nùsì.
bẹ́ẹ̀ náà máa gbọ̀nsẹ̀ ìjà. Ìjà jẹ́ òòṣà tó jẹ́ pé kì í ṣe pé bí àìpé òun dá jagun tiẹ̀ owú. Ìjà, Ògún, Ọ̀ṣọ́núsì wọn mẹ́ta náà máa jọ ń jagun. Wọ́n dẹ̀ ní àdéhùn láàrin ara wọn, kì í ṣe ayé ìsìtẹ́ pé ànádéhùn. Títí di ọjọ́ àárọ̀ yìí àdéhùn tó jọ wà láàrin Ìjà, Ògún, Ọ̀ṣọ́núsì ó yìí wà ń bẹ̀. Débi tó jẹ́ pé àwọn mẹ́ta wọ́n jọ ń gbọ̀nsẹ̀ nígbà kan náà ni. Tógun bá máa gbọ̀nsẹ̀, ìdájí ó pẹ́ jù bóyá aago 6 wọ́n á ti parí ọ̀sẹ̀ wọn. Ọ̀ṣọ́núsì náà ó pẹ́ jù wọ́n á ti parí ọ̀sẹ̀ wọn kílẹ̀ tó mọ́. Ìjà kílẹ̀ tó mọ́ wọ́n á ti parí ọ̀sẹ̀ wọn. Ìjà yẹn ni òun là ń pè ní Ìjàsì lọ́dọ̀ tí wá ń bì. Àwọn kan pè ní ìjà. Kò sí ẹni tó lè ráàrin wọn. Àmọ́ wọn ayé ìsè àwọn èèyàn mọ́ wọ́n ń gbé èmí síra wọn. Irú Ọ̀ṣọ́núsì sìn tábà ní pé ká wò ó, Ìjà, Ọ̀ṣọ́núsì, Ògún, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ojú kan náà ti jọ wá. Iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe, jagunjagun ni wọ́n. Tí ẹnìkan bá dẹ̀ sọ pé ìyàtọ̀ wà láàrin Ọ̀ṣọ́ọ̀sì àti Ògún àti Ìjà, ibi tó yédé ló sọ yẹn, ibi tó yédé ni. Nígbà wọn bàbá ńlá wa tí wọ́n sọ fún wa táwọn náà lè bá bẹ́ẹ̀ tí dẹ̀dẹ̀ pé bẹ́ẹ̀ náà ni. Ògún Lákáayé Ọ̀ṣìmalẹ̀, amórí amótò ìjìlérò, òpáṣíkan sílé òpáṣíkan sóko, ògbèjà lẹ́yìn ọmọ òrukàn, ògbèjà lẹ́yìn náà ń dá lóró, ògún èmi ẹkùn, ògún mọ̀mọ́ ṣe hùn. Ìtumọ̀ oríkì tá à ń sọ yìí ó ní ìtumọ̀. Wọ́n ní ògbèjà lẹ́yìn ọmọ òrukàn. Ọmọ òrukàn jẹ́ ẹni tó jẹ́ pé bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ ti kú. Ògún lẹ́ni àkọ́kọ́ tó kàn gbèjà fún èèyàn bẹ́ẹ̀ jà, tó máa dúró tì í lágbàá pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ kì í ṣetán láti fara gbé. Ògún jẹ́ alágbára ó lè jẹ́ alákíkanjú. Ògún dẹ̀ fẹ́ èké, Ògún dẹ̀ fẹ́ mọ̀nàmọ́ná. Ṣé wá rí Ìjà náà jagunjagun ọkùnrin lòun náà. Bí Ifá kan tó sọ, ó ní agangan fìrí ò agangan adíwáfógún. Ògún lọ sílùú Àjáyè akárá méjì. Kí ló fẹ́ lọ ṣe? Ó fẹ́ lọ jagun bẹ́ẹ̀ ni. Wọ́n pè kó wá bá wọn jagun ni. Àmọ́ gbà tó ń lọ ó mú ìjà dání. Ọ̀ṣọ́núsì náà pẹ̀lú ẹ̀ tọ́jọ́ lọ jagun yẹn. Àwọn mẹ́ta ló lọ jagun yẹn tó fi jagun yẹn lájàyè. Lọ́jọ́ ìní yìí tábà ní pé ká wò ó, irinṣẹ́ tí Ògún ṣe pọ̀. Òun ló ṣe gbogbo nǹkan ètò tí wọ́n fi sọ pé wọ́n lọ sígbá wọ́n lọ sí kòdò. Pléènì Ògún ni, mọ́tò Ògún ni, débi aréènì tó ń fi sétí àti àwọn ẹ̀ṣọ́ tọ́wọn ọkùnrin náà lò tó ń fi sọ́run tó jẹ́ bí ṣéènì àtago àti gbogbo nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi tí Ògún ṣe. Àmọ́ Ògún lẹ́ni àkọ́kọ́ tó jẹ́ pé òun lálágbẹ̀dẹ, òun ló rọ ọfọ́n ọfà, òun ló rọ́ fọ́wọn jagunjagun tó fi lọ jagun. Láìsí Ògún gbogbo àwọn olúmọlẹ̀ tó kù kò sí ohun tí wọ́n lè ṣe. Àmọ́ Ògún lẹ́ni àkọ́kọ́ tó jẹ́ pé òun ló gbéra tó ṣíwájú tó lànà fún wọn tó ju ìbọn máa ṣe máa rìn tó fi dé láyé débi tí Ọ̀rúnmìlà bá máa ṣe gbódù. Ògún ló máa lànà bẹ́ẹ̀. Kò sí ohun tí èèyàn fẹ́ tí Ògún ò kì í ṣe. Láàárín Ìjà àti Ọ̀ṣọ́núsì àti Ògún, jagunjagun náà mẹ́ta. Wọ́n bá ìyàtọ̀ tí ó wà ń bẹ̀ ni pé Ògún jẹ́ ẹni tẹ́ pé ó máa ń ràn wọ́n lọ́wọ́. Ìyẹn ló ń ṣe gbogbo irinṣẹ́ Ògún tó fi ń jagun tó fi jẹ́ kó gbogbo nǹkan lọ fún gbogbo èèyàn. Ẹ̀làmú ìbọrú, ẹ̀làmú ìbọyè, ẹ̀làmú ìbọ ìṣẹ̀.